ibi tí ọ̀rọ̀ dé ọkùnrin 8 àtààbọ̀ àbí tí mo sọ yé yín ó kọjá àfẹnusọ mẹ́ẹ́ eléyìí lágbára jọ. àdìmọ́ mi yóò ẹ bàjẹ́ kọ́mọ yìí lọ́kọ́ ṣe o kó lọ́kọ́ ṣe mọ́mí dàdí yóò ẹ bàjẹ́ kọ́mọ yìí lọ́ kàwé o ṣe ló sọ ṣe o. àdìmọ́ mi yóò ẹ bàjẹ́ kọ́mọ yìí lọ́kọ́ ṣe o. ẹ jẹ́ kí wọ́n lọ́kọ́ ṣe. Bọ́kọ̀lẹ̀ ò dánú, lájú bá olé ò jáàná. Àìdákú lọ́nà àsìmẹ́lẹ̀ o. Ẹ bàjẹ́ kọ́mọ ilẹ̀ lọ wá kan ṣe. àdìmọ́ mi yóò ẹ bàjẹ́ kọ́mọ yìí lọ́kọ́ ṣe o. Ẹ jẹ́ kí wọ́n lọ́kọ́ ṣe. Jẹ lónìí ìtàn mọ̀mọ́ ní lọ́la kábí tọrọ papọ̀ káì mọ́ tọrọ yóò padà lódìdí ẹ bá mi wájú yìí. Iṣẹ́ ṣe ní tọ́jú, owó ṣe ní béèrè, ìbá fún Akínbọ̀dé, ọmọ Adẹ̀bí ti sọ́là, ẹni bọ́ọ̀lẹ̀ òbí mọ́, rárá ó kàn bí kìíní ẹjọ́ náà ní, bó bá jọlẹ̀ ò ráyé wá. Ṣó mọ̀ gbọ́gbọ́n kọ́ lọ́la ẹni tó rí sí lẹ́yìn àwọn ló ṣòwò tó ń dàgé oore ọ̀fẹ́ mọ̀mọ́ ní o àbá aṣọ tá ilé lò ní tó sọ jìlá onílé náà ní o ẹ sọ fún kí ló ní òkan o. Àsìkò yìí màmá lé oúnjẹ
lóyún màmá